bíni tún bíni. Iṣẹ́ lóògùn ìṣẹ́. Iṣẹ́ ni Àlàbá gbájúmọ́ lẹ́yìn tí òdì ẹ̀wù kú. Kò tilẹ̀ dé ilé òdì ẹ̀wù mọ́ ká tó sọ pé yóò máa gbébẹ̀. Ọ̀dọ̀ ọ̀gá rẹ̀ Adékúnlé tó ti ń kọ́ṣẹ́ ló ń gbé. Ojú kan làdá ní. Bí ó bá pàdé àwọn alábàárìnpọ̀ òdì ẹ̀wù àtijọ́, bí kò bá lè fojú pamọ́, bó bá fi di ọ̀ranyàn pé kí ó kí wọn, imú lásán ní fi kí wọn, kì í kí wọn tọkàntọkàn. Ọ̀tọ́rìtì pè é lọ́jọ́ kan pé kí ó wá gba owó díẹ̀ kó rí nǹkan máa jẹun, ṣùgbọ́n Àlàbá kọ̀ jálẹ̀, kò gbà, nítorí ó mọ̀ pé bí ẹnu bá jẹ, ojú kò lè ṣe kí ó má tì, àti pé epo mi, iyọ̀ mi, olórí èpè ni. Ohun tí a kò bá ní jẹ, ká kúkú má máa fi run mú. Bẹ́ẹ̀ náà ni Fọ̀ràwáì ń ṣu Àlàbá ràìnràìn, ṣùgbọ́n Àlàbá kò dára dé. Ó mọ̀ pé ìfẹ́ tí a fẹ́ adìẹ kò dénú, kò tayọ ibi ká pa á jẹ. Èèrà tí ń gbé inú pòpó kì í ṣe nítorí ìfẹ́, ó kàn ń wá ibi gbé lásán ni. Ó mọ̀ pé gbogbo ọgbọ́n tí àwọn ọ̀rẹ́ òdì ẹ̀wù ń dá, ọ̀nà àti máa tún rí òun múlò fún iṣẹ́ ibi tí wọ́n ń ṣe ni. Wọ́n ń wá ọmọdé tí wọ́n fi ṣoògùn ògbójú. Bẹ́ẹ̀ sì ni òun kò fẹ́ padà sí ẹgbẹ́ fọ́léfọ́lé mọ́, kí wọ́n wá ẹni tí wọ́n ó máa rí lò síwájú. Àwọn náà kò bímọ tí wọ́n ní. Ọmọ ọlọ́mọ làárán níṣẹ́ pé kó dé tòrutòru ṣá, kí wọ́n máa fi ọmọ tiwọn náà ṣe amí fún ìhámọ́ra jalè. Bó bá wá ṣe lẹ́nu iṣẹ́ rẹ̀ gan o, Àlàbá kò kẹ̀rẹ̀ rárá. Ohun tí ó mọ̀ ọ́ ṣe jù ni títún ilẹ̀kùn ọkọ̀ tó bá bàjẹ́ ṣe. Bí ó bá fi di pé ilẹ̀kùn ọkọ̀ kì í ṣí dáadáa mọ́, tàbí bí kì í bá padé dáadáa, bí ọwọ́ Àlàbá bá sá ti bà á, àrùn tí ń ṣe ilẹ̀kùn náà ní láti san wéréwéré ni. Bí ilẹ̀kùn ọkọ̀ bá há tí kò ṣeé tètè tì, ọwọ́ Àlàbá kò tí ì bà á ni. Bí ó bá ti fọwọ́ kàn án, kò ní í há mọ́. Bí kọ́kọ́rọ́ mọ́tò bá sọnù àgàgà, inú Àlàbá dùn ni, nítorí pé kò ní í gbà á lákòókò lọ títí tí yóò fi ṣí i. Bí wọ́n ní kó rọ kọ́kọ́rọ́ láti ṣílẹ̀kùn mọ́tò, bí ó bá wo ilẹ̀kùn náà sùn, yóò rọ kọ́kọ́rọ́ tí yóò bá a mú rẹ́gí ni. Ọjọ́ ti jìnnà sí ìgbà tí kò lè bá Bímpé ṣí àgádágodo. Díẹ̀díẹ̀ ni Àlàbá ń mọṣẹ́ sí i, títí ó fi mọṣẹ́ dójú iṣẹ́, tí ó sì mọ̀ pé òun yege. Borí bá pẹ́ nílẹ̀, á dire. Ṣùgbọ́n kinní kan ń mi Àlàbá lọ́kàn. Gbogbo ìgbà tí orí òun bá pẹ́ nílẹ̀, kàkà kó dire, bọ́ọ̀lù ní í dà. Nígbà tí ó yá, gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí í béèrè lọ́wọ́ Àlàbá pé ọjọ́ wo ni yóò yáṣẹ́ lọ́dọ̀ ọ̀gá rẹ̀. Àlàbá kan fẹnu pa ọ̀rọ̀ náà mọ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí ó wá ń di ti ọ̀rọ̀ òkóbó tí ìyàwó rẹ̀ ń tó gbé lọ, tí aráyé ń rò pé bóyá Àlàbá kò dá ara rẹ̀ lójú ni, tí ọ̀rọ̀ náà tilẹ̀ fẹ́rẹ̀ẹ́ dàbí àṣejù, Àlàbá lọ bá ọ̀gá rẹ̀. Ọ̀gá, mo fẹ́ fírì. Fírì? Ọjọ́ wo ló dé ẹnu iṣẹ́ náà? Bí kò bá pé ọdún 6 gbáko, irọ́ ni. Ọ̀rọ̀ yìí pèsè jẹ́. Àlàbá dákẹ́. Olówó ẹrú wo ní í fẹ́ kí ẹrú sá? Olówó ìwọ̀fà wo ní í fẹ́ kí ìwọ̀fà sanwó ara rẹ̀? Ẹni à ń rí mú lò bí omi òjò, ta ní í fẹ́ kó lọ kúrò lọ́dọ̀ òun? Ṣùgbọ́n Àlàbá bẹ̀rẹ̀ sí í ṣírò ọjọ́. Ó di ọdún 5 àti oṣù 4 tí òun ti dé ọ̀dọ̀ ọ̀gá òun. Ṣé oṣù 8 péré ló kù
sùúrù tó lọ́jọ́ ni bó pẹ́ títí ìtàdógún kúkú ń bọ̀ wá kọ̀la ó dára le. nígbà tí ó kù bíi ọ̀sẹ̀ kan kí ọjọ́ pé Àlàbá tún lọ bá ọ̀gá rẹ̀ ó sì tún fi ọ̀rọ̀ yìí síwájú rẹ̀ bíi tàtijọ́. ọ̀gá rẹ̀ ní kó ṣírò ọjọ́ dáadáa ó ní ó kù oṣù mẹ́ta kì í ṣe ọ̀sẹ̀ kan. Àlàbá kò jáńpátá. ṣé oṣù mẹ́ta? Ọlọ́run má jẹ́ ká jẹ gbèsè. ṣùgbọ́n ọ̀gá rẹ̀ tún fi abáhùn méjì kan kún un. ó ní. ṣé ìwọ náà rí i pé ara mi kò dá tààrà láti bí oṣù méjì wá? nítorí náà àfi bí ara mi bá ti yá dáadáa kó tó di àkókò náà o kí ó má wàá di pé olúwa rẹ̀ yájú ara rẹ̀ sílẹ̀ ó jẹ́ kí tàlòbọ̀ kó sí bí n kò bá tí ì lè ṣiṣẹ́ dáadáa kò sí ẹlòmíràn tí yóò mójútó iṣẹ́ mi àfi ìwọ. èwo nínú àwọn ọmọ ọ̀dọ̀ mi tó pawọ́ lé ọ ló lè dá iṣẹ́ ọkọ̀ ṣe? Adékúnlé ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́ ohun tó ń ṣe é. ọ̀bùn rí ikú ọkọ tìràn mọ́. ó ní láti ọjọ́ tí ọkọ òun ti kú ni òun kò ti bomi sára mọ́. ó fẹ́ wẹ̀ tẹ́lẹ̀ ni. ṣùgbọ́n nígbà tí ó yá àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í pàrọwà fún Adékúnlé. wọ́n ní bí ọ̀nà kan kò tì ọ̀nà mìíràn kì í ṣí. wọ́n ní kò dára kó máa rẹ́ ọmọọṣẹ́ rẹ̀ jẹ. àwọn asọ̀rọ̀ ẹ̀yìn kan tilẹ̀ ní àbí ẹ̀rù ń bà á ni wípé Àlàbá mọṣẹ́ ju òun lọ. àwọn mìíràn ní ó kàn fẹ́ máa lu ọmọ ọlọ́mọ lépo dànù lọ́fẹ̀ẹ́ ni. ọ̀kan òjọ̀kan ní ohun tí kálukú ń sọ. ṣebí bẹ́bẹ́ kú ẹ̀bẹ́ ibẹ̀ náà ló ń bọ̀. ẹnìkan gba ọmọọṣẹ́ kó má yáṣẹ́ fún un nígbẹ̀yìn rí. ó pẹ́ ni ó yá ni ọmọọṣẹ́ gbọ́dọ̀ yáṣẹ́ lọ́dọ̀ ọ̀gá rẹ̀. ṣùgbọ́n ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà inú Ádámọ̀ ń bàjẹ́. wọ́n dájọ́ sọ́nà tí Àlàbá yóò di ọ̀gá ara rẹ̀. ẹ̀rọ̀ wọ́ọ́rọ́ sì kọ́. kí ọ̀gá rẹ̀ tó dájọ́ yìí ó ti pín gbogbo nǹkan tí Àlàbá yóò san. bẹ́ẹ̀ sì ni ó mọ̀ pé Àlàbá kò lówó lọ́wọ́. bẹ́ẹ̀ sì ni kò rí ẹnikẹ́ni fẹ̀yìntì. ṣùgbọ́n awo kì í tẹ̀. ọ̀nàkọ́nà sì ni omi gbà wọnú ajere. nínú òfíì nínú ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀ àgbó. èèmọ̀ kì í mọni tí fi máa bá ní lọ. abéròdéfẹ̀ kì í mèrò tí fi bèrò dé Ifẹ̀. bí àṣírí gbogbo yìí ti ṣe bò ó ya Àlàbá pàápàá lẹ́nu. àwọn tí kò fojú sí lára àwọn tí kò rán kàn ni wọ́n dáwó jọ tí wọ́n sì ran Àlàbá lọ́wọ́. àṣé àìtí ìdá a sílẹ̀ ni a ò rẹ́ni ran ni lọ́wọ́. bí ẹni ń fa ọ̀gá rẹ̀ ní tẹ̀ẹ̀tẹ́ ni wọ́n fi mú un dé ibi àṣeyẹ ìyáṣẹ́ Àlàbá ní ọjọ́ tí ọjọ́ pé. ara rẹ̀ kò dá rárá. kì í ṣe pé ó ń díbọ́n tàbí pé ó ń kẹ́ra. kò gbádùn rárá ni. ṣùgbọ́n àwọn ènìyàn fà á débẹ̀. ènìyàn abirùn lórí ẹ̀dá ọmọ Ádámọ̀. má bínú. nígbà tí àsìkò àdúrà tó tí ó yẹ kí ọ̀gá wúre fún ọmọọṣẹ́ tí ń yaṣẹ́ ó hàn dájúdájú pé kì í ṣe ọ̀gá rẹ̀ ló wà níbẹ̀ nítorí pé ìsọkúsọ ló ń sọ jáde lẹ́nu. àdúrà díẹ̀. wọ́n mọ̀ ẹ́ ó ṣoríire ọ̀nà ó là fún ọ
ó rí bá ti ṣe. èpè díẹ̀ ló ń jáde lẹ́nu ọ̀gá. owó mọ jìnnà sí ọ ò ní ríṣẹ́ gbà. má bínú. tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ pé àwọn alábàáṣe kọ́kọ́ ń rújú pọ̀. nígbà tí ó ṣe wọ́n bẹ̀rẹ̀ sí í jáde lọ́kọ̀ọ̀kan kúrò níbi àṣeyẹ náà. ẹkún gidi ni ọ̀gá rẹ̀ fi parí ọ̀rọ̀. kò lórí kò nídìí. àwọn tí ó ṣẹ́kù nínú àwọn alábàáṣe wá rọ Adékúnlé láti ré èpè gbogbo tó gbé Àlàbá ṣẹ́ àti láti fi gbogbo ẹnu súre fún un. ọ̀gá rẹ̀ ní kò burú. ó ní òun ó ṣàdúrà tinútinú wípé òun kò fẹ́ ṣépè tẹ́lẹ̀. òun kò tilẹ̀ mọ̀ pé èpè ni òun ṣẹ́. àfiwé ọ̀rọ̀ ni òun pè é. má bínú. ó rà àánú gbà gbogbo ibi táwa ti ṣiṣẹ́ dé tá a fi ṣoríire ìwọ náà ó ṣe jù bẹ́ẹ̀ lọ. ọmọọṣẹ́ gidi ọlọ́run ó jogún rẹ̀ fún ọ. àtàjèrè ọjà ló máa ṣe o. bí ó ti wá bẹ̀rẹ̀ sí í súre tinútinú ikọ́ kan báyìí gbé. ọmọ ránù. eré ni àwàdà ni Adékúnlé dákú lọ́rọ̀ gbọ́ndán. Adékúnlé mo ṣe báyìí mo ṣe báyìí mo ṣe báyìí. èyí à ń wí yìí pẹ́ ó ti pajúdà ó sì di èrò ọ̀run. ó ti tutù kí ará ilé tó gbọ́ tán. nǹkan ń bẹ bí àgùntàn tí ké bí ọmọ rẹ̀ bá sọnù. bí a bá sọ pé àwọn ènìyàn túká kúrò níbẹ̀ lọ́jọ́ náà ibi ọ̀rọ̀ dùn sí la sọ ọ́ sí. bí ìgbà tí ogun lé wọn lọ ni wọ́n sá lọ. ẹlòmíràn kò dúró mú fìlà. ojú ò rí irú èyí rí. a kàn ń dẹ́rù bà ọlọ́rọ̀ ni. kò sí nǹkan tí ojú kò rí rí. ṣùgbọ́n nǹkan ju nǹkan lọ. gẹ̀gẹ́ yàtọ̀ sí gògóńgò. bẹ́ẹ̀ ni ẹ̀tẹ́ yàtọ̀ sí làpálàpá. eléèébú ń bú. ẹlẹ́gàn ń pẹ̀gàn. aláyọnusọ ń yọnusọ. ṣùgbọ́n ẹ̀gàn kò sọ pé kí oyin má dùn mọ́. gbogbo ohun tí aráyé ń wí kò gún Àlàbá. ẹ̀yìn etí rẹ̀ ni gbogbo rẹ̀ ń bọ́ sí. kò já a kúnra. òní ni wàhálà ti ń bá a ní. àbí òní ni abẹ̀bẹ̀ rẹ̀ ti ń fi ibi pẹlẹbẹ lélẹ̀. kíá ni Àlàbá sọ̀jìká tó gbọ́nra nù tó sì gbájúmọ́ iṣẹ́ atọ́kọ̀ṣe tó ń ṣe. ó ń ṣiṣẹ́ lọ bí aago. orí iṣẹ́ laago kú sí. epo òyìnbó kì í sùn. iṣẹ́ lóògùn ìṣẹ́. ìdí iṣẹ́ ẹni làá mọni lọ́lẹ̀. èpè tí ọ̀gá rẹ̀ kò tí ì rèé tí ó fi kú gan-an kò mí lọ́kàn. ta ló fi í ré tẹ́lẹ̀ tí òbí rẹ̀ kò fi ọjọ́ kan ṣoṣo yàn dáadáa rí. ta ló gbé e ṣépè tí ọ̀ràn rẹ̀ fi ìgbà gbogbo dojúrú bí òwú ìránṣọ tó díjú. ká máa fojoojúmọ́ sunkún bí egbére. ká máa fìgbà gbogbo ṣọ̀fọ̀ bí àparò. ká máa ṣiṣẹ́ ká máa jìyà. ká máa fìgbà gbogbo rí ìnira àti ẹ̀gbin bíi ti ewéko orí àpáta etí ilé lọ́nà oko. ká máa fojú sunkún ká máa fara gbà àwẹ̀. kára ẹni ti mọ̀yà bíi tewúrẹ́ ìsọ̀ àgbàdo. ká máa jìyà láìṣẹ̀ bíi tádìẹ ìrànà. ká máa fi àìṣẹ̀nìyàn gba kóńdó bíi igi òróǹbó. kí ló wọ́n fẹ́ máa ṣe báyìí Àlàbá. Àlàbá kò lè ka iye ènìyàn tàbí iye ìgbà lórí ìbéèrè yìí. àbíni túnbíni ni lójoojúmọ́. iṣẹ́ tí mo kọ́ náà kọ́ ni wọ́n kọjú mọ́. àbí kí ni mo tún lè ṣe? ẹni tí kò bá sá tí ì kú ìpẹ́ náà ni yóò gbà.
Fọ̀ràwáì tilẹ̀ tẹra mọ́ ìbéèrè yìí jù a sì máa yan. bóyá bí o bá wá ṣiṣẹ́ díẹ̀ lọ́dọ̀ wa ó lè rówó díẹ̀ pilẹ̀ iṣẹ́ ni èmi máa ń wí o. ẹ ṣeun ọ̀gá Fọ̀ràwáì, àwọn ènìyàn ọ̀gá mi ti ní kí n kúkú máa bá iṣẹ́ ọ̀gá mi lọ níbi tí a ti ń ṣiṣẹ́ bọ̀ látẹ̀yìnwá. wọ́n ní kí n máa lo irinṣẹ́ wọn ṣùgbọ́n kí n má sì jẹ́ kí ìyà jẹ àwọn ọmọ òkú ọ̀run. wọ́n ní kí n má wulẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sánná ní kiri láti pilẹ̀ iṣẹ́ tèmi lọ́tọ̀. wọ́n máa fẹ́ràn rẹ o ṣùgbọ́n bó bá ṣe pé mi nìwọ ni bá fiṣu síná màá máa finú wọ̀bẹ ni nítorí pé afúnijẹ kì í fúnni tà. bí wọ́n bá ti rí i pé òun rí ṣe gan níbi iṣẹ́ ará ilé àwọn wọn ó gbé ogun dìde sí ọ. bí ẹran bá balẹ̀ tán ojú kò lè ṣe kí ó má yan ọdẹ lè ṣe kó gbàgbé ẹ̀jẹ̀ tó ti jẹ́. bí ẹnì kankan kò sì béèrè ọjọ́ iwájú ń kọ́ nígbà tí àwọn ọmọ Adékúnlé bá dàgbà ṣé wọn ò ní pa ọ́ nítàn bó bá dọ̀la. òun ni èmi ṣe ní kí o dá dúró fúnra rẹ kí o máa ṣiṣẹ́ àdáṣe fúnra ara rẹ. irú ìrànlọ́wọ́ wo ni o ní lè ṣe fún àwọn ọmọ ọ̀gá rẹ bí o kò bá jẹ lábẹ́ ẹnikẹ́ni. okòwò tirẹ̀ ni kí o wá kò sì lè níra bí o bá ṣiṣẹ́ lọ́dọ̀ wa fún ìgbà díẹ̀ náà. bí ẹrù ènìyàn kò bá máa fúyẹ́ kò máa lè ran ẹlòmíràn lẹ́rù o. bí ẹ ti wí dára ó sì yé mi yékéyéké bẹ́ẹ̀ náà sì ni n ó ṣe. ṣùgbọ́n n kò ní tàbùkù àwọn tó pè mí lénìyàn tí wọ́n fẹ́ dá mi lọ́lá. n ó máa ṣiṣẹ́ lọ lọ́dọ̀ wọn náà tí kò fi ní dàbí pé mo fojú tẹ́ńbẹ́lú wọn ni. ṣùgbọ́n nígbà tí ọwọ́ bá kún mi n kò ní ṣàìkàn yín lára. bí ọmọdé láṣọ bí àgbà ó lè lákìísà bí àgbà bí. ẹ ṣeun mo rí ọgbọ́n fàyọ nínú ìmọ̀ràn tí ẹ fún mi. nítorí pé bí o bá ní tọ̀hún ló gbójúlé ìgbà wo ni wọn ò ní máa sọ pé owó àwọn ni ò ń jí bí o bá ń dán nígboro. ìgbà wo ni wọn ò ní pa ọ́ nítàn pé àwọn làwọn sá dá ọ lókòwò. orúkọ tí a ó sọ ọmọ ẹni inú ẹni ní í gbé. Àlàbá ti pinnu lọ́kàn ara rẹ̀ pé òun kò ní í fi èrú kó ọrọ̀ kankan jọ mọ́. ṣùgbọ́n kò jẹ́ sọ bẹ́ẹ̀ fún Fọ̀ràwáì. orin tí ènìyàn kọ lálẹ́ àná tí kò sùn tí kò wo ǹjẹ́ ó sì yẹ kí ó jẹ́ orin yìí gan-an ni ènìyàn tún jí kọ láàárọ̀ ọjọ́ kejì. iṣẹ́ òun lòun ó máa ṣe lọ àti pé kò sí ohun tí òun lè ṣe tí aráyé kò ní sọ̀rọ̀. bí ènìyàn dúró gẹ́gẹ́ aráyé á rí wí bẹ́nìyàn sì dùbúlẹ̀ ọmọ ènìyàn á sọ̀rọ̀ bẹ́nìyàn tilẹ̀ lóṣòómòṣó aráyé á rí nǹkan sọ kénìyàn sá mọ inú ara rẹ̀. iṣẹ́ lóògùn ìṣẹ́.